Àwọn Yorùbá bọ̀ wọ́n ní tọwọ́ ọmọ là á gbà, a kì í gba tinú ọmọ. Ìmọ̀ràn yìí ó kángun sọ́dọ̀ àwọn abo. Nítòótọ́ ọwọ́ rẹ̀ ti ń jí sájé, ó ti ń ṣiṣẹ́, ó ti lókoòwò gẹ́gẹ́ bí ọ̀dọ́bìnrin láì tí ì délé ọkọ. Kódà Elédùmarè ti ń gbà fún ọ, ti ń rí jájẹ, ó ti ń rọ́wọ́ mú lọ sẹ́nu, ó ti ń rówó fi sápò òṣùwọ̀n. Inú mi dùn fún ọ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé nígbàrà tó bá délé ọkọ kò tán síbẹ̀ o. Má jẹ́ kí ilé ọkọ kó dín ọ kù gẹ́gẹ́ bí obìnrin. Àǹfààní ńláǹlà ló jẹ́ gẹ́gẹ́ bí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń retí láti tẹ́tí sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fẹ́ bá ọ dòwò pọ̀. Odò ní ọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló fẹ́ bù mú ńbẹ̀. Mọrú ẹni tó máa bù fún, bẹ́ẹ̀ ni kó mọrú ẹni tó máa wẹ̀ nínú odò rẹ. Kí wọ́n má gbàgbé láti sọ fún ọ, fojú balẹ̀ kó mọrú ọkùnrin tó fẹ́ jókòó tì. Ṣé kìí ṣọkùnrin tá gba tọwọ́ ẹ̀, tá tún gba tinú ẹ̀, tá wá bomi pa náà rẹ̀. Àṣìṣe ńlá kan ló wọ́pọ̀ láàrin àwọn obìnrin. Òun ni pé bí náà rẹ̀ bá ti ń jó kó tó délé ọkọ, má bomi pa. Kódà má gba ẹnikẹ́ni láàyè láti bomi pa. Kò sí ohun tó burú níbẹ̀ bí náà rẹ̀ bá sì ń jó lẹ́yìn tó bá wọlé ọkọ tán. Ǹjẹ́ tó bá délé ọkọ tán, ṣé kìí ṣe ìyàwó lágbájá nìkan láyé wàá mọ̀ ọ́ sí? Àbùkù ní fún ọ nígbà tó bá ń dán láńlá wò gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ṣùgbọ́n tó délé ọkọ tó wá pàtì, rántí pé kó tó di ìyàwó lágbájá ló ti ń jẹ́ ohun kan táyé sì ń rí mọ́ ọ lára, tó sì jẹ́ ohun àmúyangàn. Ohun tó múni lápá rere gẹ́gẹ́ bí obìnrin, táwùjọ fi ń yẹni, tílé ọkọ fi ń sunwọ̀n. Elédùmarè á bá mi jogún rẹ̀ fún gbogbo ọ̀dọ́bìnrin tó ń wò mí. Àmín.